Soke oyido bori popaye oriyo oba okeri dodo ikoko iyan okun odun ama joni lowo baba ijo wa baba ijo baba ijo angeli ni yi angeli ni mi Olódùmarè ló ṣe mí lógo. Olúwa mo yàn án lógo. Ẹ jẹ́ ń lọ bọ sọ́run padà. Mímọ́. Ṣé mi? Mímọ́. Mo ní, ta ni bàbá ìjọ? Èmi ò kí ń ṣe bàbá ìjọ. Áńgẹ́lì Olúwa lèmi. Jésù nìkan ni mo mọ̀ tó jẹ́ ọkọ ìjọ. Olúwa mo tún yàn án lọ́gàn. Jọ, ṣé àdá máa ń ran áńgẹ́lì? Ìwọ má jẹ dá Olúwa Ọlọ́run rẹ wò ó. Èmi ò kí ń fò lójú ọmọ ènìyàn ni. Ọmọ ènìyàn, padà lẹ́yìn mi màá fò. Ángẹ́lì, ṣé o lè fẹ́ mi kájọ máa gbé? Rárá o, kò sí ìgbéyàwó ní àrùn níbi tí èmi ti wá. Ọmọ ènìyàn ní ìwọ, ẹni èmi sì lèmi. Jésù nìkan ni ọkọ gbogbo wa. Ṣáàkì mọ pé ẹ̀dọ̀ àti abọ́dì ló wà. Mo fọ̀rọ̀ oúnjẹ lẹ̀. Gbèrè tó wà ń bí ó ń gbèrè bàbá ìjọ ni. Ìdè sọ fún mi pé bàbá ìjọ ò sí ilé. Tẹ́tí ẹ wọlé yín ò ní bàbá ìjọ. Ẹnu ẹ̀sán wọn ló fẹ́ pa bàbá ìjọ ni. Tẹ́tí ó fẹ́ pa yín ni. Tẹ́tí yóò gan. Ẹnu ẹ̀sán wọn máa wọlé lọ máa wọlé lọ. Tẹ́tí ọmọ náà ló ń gbẹ̀yìn arúgbó ẹ máa. Mi ì tí ìdàgbà náà Má ṣe bíi pé o mọ̀ mí rí, máa wọlé lọ. Áńgẹ́lì tó ń pínre, ojú ẹ̀dá o. Ṣé mi? It is my time to shine, no retreat, no surrender o. Oh, yeah. Take me and fly away. Go on, song. Take me and fly away. Go on, song. Daddy, take me and fly. Méjì títo, go on, song. Ire o. Àbí áńgẹ́lì nìwọ ní tòótọ́ ni. Ṣàwọ́, lóòótọ́ ni mo wí fún ọ. Ọ̀rọ̀ ni tí mo sọ fún ọ ni kí ìwọ gbàgbọ́. Ọmọ bàbá ìjọ ló wọlé lọ yẹn lọ bá ọmọ mi tí bàbá rẹ̀ wà. Má ìdí ìlọ o. Ṣé mi? Ìwọ náà ni. Ẹlẹ́dìmọ̀rì gbà mí. Bàbá ìjọ!
Mama ba ti eje o ah wa lo saye wa tele to tele jare tele jare no ma tumbu tele kilo wa se kilo wa tele jo tele mo ba tele mo ba tele we no tele jare kilo ma tele go mo kon de tai de kon ba o do kini je nko de wa mo ti pari e kiko kiko escape ki escape lo ku ta kilo ma se le no ah tele jo ki mo bele to jo no tele mo mo fe wa we tele jare kilo ma se go no ah o kon de mo be kini Joshua, I'm ready. I'm going to play. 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 I got the money. Ha! Oh my God! Ha! Oluwa, Oluwa Tomi Sono! Oluwa, Oluwa Tomi Sono! Where they? Where they? Oh my God! Baba Ijo, ohun ta se asepamo ni o, Baba Ijo.